Àwọn wo ní ilẹ̀ Yorùbá ni à ń kì pé òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́-ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Tí mo bá ń kọ́ ìpele àwọn akẹ́kọ̀ọ́ kan fún ìgbà àkọ́kọ́, èmi á máa béèrè orúkọ wọn àti orúkọ ìlú tí wọ́n ti wá. Bẹ́ẹ̀ lèmi náà sì sọ orúkọ tèmi àti ìlú tèmi náà ti wá fún wọn. Láìpẹ́ yìí, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ mi, ó dárúkọ ìlú tó ti wá wípé òun wá láti ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tó wá jọ mí lójú ni wípé bó ṣe dárúkọ ìlú rẹ̀ tán ló fi oríkì ìlú tó ti wá òun ló fi bẹnu. Ó ní òun lọmọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́-ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àkẹta, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Inú mi dùn lọ́jọ́ náà torí pé kò wọ́pọ̀ nínú akẹ́kọ̀ọ́ tí yóò sọ orúkọ ìlú rẹ̀ tí ó tún mọ oríkì ìlú tó ti wá. Ṣùgbọ́n mo ní láti pe àkíyèsí akẹ́kọ̀ọ́ náà sí pé àṣìṣe díẹ̀ wà nínú bó ṣe ki ìlú Ìjẹ̀ṣà. Àṣìṣe náà ni wípé kì í ṣe Ìjẹ̀ṣà òṣèré. Ohun tó gbajúmọ̀ dáadáa tá bá ń gbọ́ nígbà tá bá ń gbọ́ oríkì Ìjẹ̀ṣà òun ni ká máa gbọ́ Ìjẹ̀ṣà òṣèré. Ṣùgbọ́n kì í ṣe Ìjẹ̀ṣà òṣèré. Ohun tí ó yẹ kán sọ ni Ìjẹ̀ṣà Ọ̀ṣun Òré. Torí wípé orúkọ ìran ẹní kan òun ló ń jẹ́ ẹní Òré. Òré yìí jẹ́ ẹní tó wọ́pọ̀ láàrin ilẹ̀ Yorùbá káàkiri tí wọ́n máa ń lò. Ṣùgbọ́n torí pé àwọn ìran Ìjẹ̀ṣà wọ́n jẹ́ ìran tó lówó lọ́wọ́ dáadáa, wọ́n máa ń fira wọn sípò wípé torí bí àwọn ṣe jẹ́ ẹni tó lówó lọ́wọ́ tí àwọn sì jẹ́ èèyàn pàtàkì, àwọn ò lè sun orí ẹní lásán tí àwọn èèyàn tó kù ń sùn, ni wọ́n fi máa ń kíra wọn wípé Ìjẹ̀ṣà Ọ̀ṣun Òré. Ìjẹ̀ṣà kì í sùn sórí ẹní Òré, ọmọ ẹlẹ́ni àtẹ́-ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Lẹ́yìn àlàyé mi lọ́jọ́ náà, inú akẹ́kọ̀ọ́ náà dùn púpọ̀ wípé àṣé ohun tóun ti ń sọ látìgbà tó ti pẹ́, àṣìṣe díẹ̀ wà ń bẹ̀.